Ẹ gbọ́ kókó àdúrà mẹ́ta yìí gẹ́gẹ́ bí Olúwa fi rán mi, nítorí àwọn kan bí ni kókó àdúrà yìí ṣe jáde. Nọ́mbà 1 lélẹ́yìí, mo fẹ́ kó táìpù àmì ẹ̀ dáadáa pẹ̀lú ìgbàgbọ́ kó o dé ṣíà fídíò yìí. Alákọ̀ọ́kọ́ lélẹ́yìí, ṣé o máa rí àmì ẹ̀ ṣe inú ibojì tí a fi ògo rẹ pamọ́ sí? Ṣé o máa ṣàmì yẹn lórúkọ Jésù? Ó yá, gba ògo rẹ padà. Ògo tuntun táyé á fi dá ọmọ sí rere, táyé á fi mọ̀ ọ́ sí rere, lórúkọ Jésù ayọ̀ǹda ẹ̀ fún ọ báyìí. Nọ́mbà 2 rèé, mo pa ní àṣẹ tó o bá máa ṣàmì dáadáa, alágbára òmìrán ilé yín tó sọ pé ò ní gbọ́, òun ò ní gbà lórí ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù ó máa ṣàmì. Alágbára òmìrán yẹn lórúkọ Jésù ó yá, ó wọlẹ̀ lọ. Ìwọ ilẹ̀, mo bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Òmìrán ilé ìwọ tó ṣàmì yìí tó dẹ̀ ṣíà fídíò yìí, lórúkọ Jésù ilẹ̀ lanu ó gbẹ̀mí. Nọ́mbà 3 lélẹ́yìí, igi kígi eléyìí tí wọ́n gbìn sínú ayé rẹ tó ń da ayé rẹ láàmú, igi àjogúnbá ni wọ́n pè fún mi. Igi àjogúnbá ìran eléyìí tó wà nú ayé rẹ tó jẹ́ pé ó mú kí ìdààmú máa wọ ayé rẹ, tí àwọn alágbára kan bomẹ́rin, lórúkọ Jésù tó máa ṣàmì, igi yẹn wó dànù. Lórúkọ Jésù igi yẹn wó dànù. Lórúkọ Jésù iná àti àrá ni mo pè. Lórúkọ Jésù ó yá, igi yẹn wó dànù. Lọ rà àánú gbà, lọ ṣe rere. God bless you. Èmi náà